Bàbá olóyin, sẹ̀sà adé wù sí táńtọ́ lọ́run. Gbogbo ènìyàn tó bá fẹ́ ròyìn ògidì ọ̀dọ̀ sẹ̀sà adé wù sí ní kí ẹ gbà lọ. Bẹ́ẹ̀ni, ìmúlò nìkan bó. Gbogbo èèyàn lọ́wọ́ pé ní Nàìjíríà yìí, bàbá olóyin Regina, táńtọ́ lọ́run sẹ̀sà adé wù sí ló lóyin Regina lọ́wọ́. Àwọn èèyàn kan wá ń bà mí o. Wọ́n ní gbogbo ohun tá à ń sọ nínú tẹlifíṣàn lórí rédíò pé kò ká àwọn o. Mo níbò ni ò ṣe kàn yín. Wọ́n lẹ́jẹ̀ ríru òka wọn, ọgbẹ́ inú òòsà wọn, etí dídú òòsà wọn. Wọ́n ní nǹkan ọmọkùnrin àwọn ò ṣe déédéé. Ó wá ká mi lára, ó dùn mí. Ẹnìkan ó tiẹ̀ sí sókòtò ẹ̀hàn mi, tiẹ̀ tẹ́ntí báyìí lórí. Ẹnìkan ní tòun tóbi o fi hàn mí. Ó ṣùgbọ́n ìyàwó mẹ́ta ló ti lọ lọ́dọ̀ òun. Lónìí, tí nǹkan ọmọkùnrin bá tóbi, ṣùgbọ́n tí ò ṣiṣẹ́ tó yẹ kó tóbi, òun ní sọ̀rọ̀ lé lórí lónìí. Ayé ẹ máa bá mi ṣe àárẹ̀, yóò dáa fún yín o. Gbogbo ẹni tẹ́ jèrè ọmọ, torí mi ló jèrè ọmọ o. Ìyàwó mi ló jèrè ọmọ o. Gbogbo ẹni tẹ́ jèrè ọmọ, àmọ́ mi ló tún jèrè ọmọ. Gbogbo ẹni tẹ́ jèrè ọmọ, ẹ máa bá mi ṣe àárẹ̀ o. Ohun tó ń dàgbéyàwó rú ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nì. Ohun tó ń dàgbéyàwó rú ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí yìí. Ọ̀pọ̀ ọkùnrin ò ṣe bí ọkùnrin. Ọ̀pọ̀ ọkùnrin ò ní agbára àti kàkí láti sọkùnrin. Màá kà máa sọ̀rọ̀. Kódà bí ìyàwó ẹlòmíì ò bá lóyún, ìyàwó náà ní ọmọ sáré kí, tí ó máa lọ ọ̀dọ̀ alágbó ọmọ kí ìyàwó ọkọ̀ ìjókòó yàrá. Èyí tẹ́ ń pè lọ́pàá ọkùnrin tẹlòmíì ò ṣiṣẹ́. Kò ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Nǹkan wá bá mi wá ní à. Òun ti fẹ́yàwó, ìyàwó òun kọ̀ǹpléìn, ó ń ṣàròyé, ó ń ṣẹjọ́ lórí ẹ̀ pé kò ṣe dáadáa. Ìyàwó mẹ́ta ló ti lọ lórí ẹ̀. Mo ń kíló dé. Ó fún lówó ni. Ó lóun kò ń fún lówó tóun tọ́jú ẹ̀. Síbẹ̀, ṣùgbọ́n wọ́n ṣàṣírí fún mi. Mo rí pé kò lè ṣe dáadáa ni. Ìgbà táwa ń kéwì kinní jọ̀hún. A máa ń lọ ní kí àwọn mùsùlùmí. Wọ́n máa ń sọ pé o lè fẹ́yàwó mẹ́fà, o lè fẹ́yàwó méje, ṣùgbọ́n tágbára rẹ bá gbé ni. Tágbára rẹ bá gbé, o lè fẹ́ mẹ́rin, o lè fẹ́ mẹ́fà. Tá a bá lọ ti kírísẹ̀n náà, wọ́n máa ń sọ fún wa pé ọgbọ́n ìṣojúṣe rẹ o, àmọ̀ pé ojúṣe náà náà ni pé kó o tọ́jú ìyàwó ẹ, kó o lè sọkùnrin, kó o lè sọkọ lọ́dọ̀ aya. Lónìí wọ́n fi láṣìírí. Bẹ́ ẹ ṣe lè sọkọ lọ́dọ̀ obìnrin. Ó kú dẹ̀ kí n gbàgbé ìkíní mi ìgbàgbé. Ìgbín òní o, ẹyẹ wò dáadáa. Ìgbín nìyẹn o, ìní. Ìgbín. Àtoyin tí ẹ bá lò. Ó ní bá a ṣe ń lò. Ẹ máa ṣe déédéé lọ́dọ̀ ìyàwó yín. Ìgbín ẹ wò dáadáa mi. Ìgbéré, ìgbín, snail, ẹ sọ fún tí ọba gbọ́ Yorùbá, ìgbín, snail, ta bá mèsì ẹ̀pẹ̀ lóyin, ó ní bá a ṣe ń lò, tó jẹ́ pé èèyàn máa ṣe déédéé lọ́dọ̀ ìyàwó rẹ̀. Wọ́n sọ fún yín báyìí, ẹ jẹ́ ń wọlé kí n jáde. Ìyàwó tó ń dàrú, nígbà tó kún ìyàwó lè ṣe bí ọkùnrin nì. Dẹ́fà máa ń gbá ìyàwó ọ̀gá. N tó ń fàárẹ̀ ìyá ọkọ tó ti lọ látàárọ̀ tó ń ròyìn Victoria Island, ó ròyìn ojú ẹlẹ́gba gbogbo gòsòlò lọ́tún gbogbo gòsòlò ló sì. Tó bá délé kò ní lè ṣe bí ọkùnrin, kò dẹ̀ ṣe é fi sára o. Obìnrin ò lè fi kiní yìí sára o. Bó ṣe jẹ́ nù, Yorùbá kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣé ẹ rí ìgbín? Mo sọ fún ilé kan, mo fi hàn lódìdí o, ẹ wò, mo ti lọ fọ. Tí ẹ bá ti fọ ìgbín, ìgbín rè o, snail, ẹ sọ fún ẹ tí ọba gbọ́. Ẹ wo mi bó ṣe ń ká lára rẹ̀. Ìgbín bó ṣe wà yìí. Ẹ wà fọ tẹ́ bá ti fọ èpo ẹ̀yìn ẹ̀pọ̀. Ẹ sọ sínú ke. Tí ẹ bá ti sọ sínú ke, ẹ wá mú oyin gidi bí oyin sẹ̀sà adéhùsì. Táńtọ́ lọ́run bàbá olóyin Regina. Ẹ dà á sí. Ẹ wò. Ẹ tú sí. Bẹ́ẹ̀ ni. Ìlàjì ikò. Ẹ tún sí kọ́ máa lọ bẹ́ẹ̀ tí ẹ bá ti rò pọ̀ báyìí.
te ba ti se po bayi to ba pe ojo keta e ti so igbe te fo e ti so sinu oyin o igbe te fo e ti so sinu oyin o e wa de pa bayi fun ojo meta leyin ojo keta to ba ti pe ojo meta e wa si oni ru police ti o se e wa mu si bi oyin kan e ru bayi e ma ru po to ti pejo meta te ti so igbe te ti fo ipe si e wa bu si bi oyin kan bayi wo si bi kan lara ro e tun de pada bayi nti okun bi loju ni ma ko bi ninu e ma se be lara ro ti e ba n se be ni ara ro ni agbara olohun tinu tokan tokan mo fi ko yin o tinu nu mo fi ko tokan tokan mo fi ko sita o koda mi o ko sinu iwe sita awon e no yo mi lenu tori be yawo to n daru yen mi o fe be ti e ba lo lara ro ti a ba ti mu sibi kan sibi meji sibi meta sibi kookan lara aro to ba ti wa pejo meta to ti di sibi keta eyin sumo yawo yin iroyin ayo le fun mi telephone number mi o e kin so ke fun mi lapo e ma ba mi share re yo da fun yin gbogbo e ti o jere omo gbogbo e ti sorire gbogbo e ti gbeyawo yin o ni daru e ma ba mi share re ogun ebo te n lo kaakiri o n pa nkan okun yin o n fa roparose o n fa soki awon kankan kan ta eya kan ta te ba lo ra nbe e ba so kale tan e mo se pipi aya yin o mo se pipi e ti fe la patenson awon kan ta nkan kan ti e ba lo fagidi lo yo dabi igba ti moto o ba ni batiri te ba renti batiri abe ya lo enikan te fi starti moto te fe gbe lati kuro Ibadan be ba pa na moto o de Ibadan o sugbon se ise agidi ni o se moto to ye ko lodun mewa o le lodun mefa o le lodun kan o ko da sele ise agidi le fi sprayin si ere ife ni won pe e se ere ife tan joke ta en sugboroku bi eku to je ndo si ti kale e gbadun ara yin mo simple natural ways be ni natural ways of manpower se gbogbo ẹnu sọ fún yín manpower original ni mo kọ yín oyin atomi ìpín ẹ má dára yín náà mú ọmọ 30 years tí ó lè ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ ayé ẹ̀ telephone number mi ẹ̀ẹ́kẹ́ màdírẹ́sì mi ẹ̀ ti ẹ̀ béèrè bàbá olóyin original àwọn kan ti ṣe bá wọn ti mọ̀ mo rí àwọn ìpè tó ń wọlé mo rí àwọn cost tó ń wọlé bàbá olóyin original ní tèmi omi ìṣẹ̀ṣẹ̀ adéhùsá ń tọ́lọ́run worldwide bàbá olóyin original tó wà nílùú ìyẹ̀sí ọ̀tà telephone number mi 08054749455 lẹ́ẹ̀kan sí 08054749455 àwọn alágbàtà mi wá wà o tí ẹ bá dé mushin ẹ lọ sọ́dọ̀ CAF communications number 4 alukolaro street number 4 alukolaro street ni mushin níbi ìṣọ́lọ̀ road yẹn ni o ẹ̀yẹn bèrè alukolaro bí àlàáfíà bus stop number 4 alukolaro street àlàáfíà bus stop ni mushin ní oṣodì ẹ bèrè bs media services bs media services number 6 everett way number 6 everett way alasia bus stop níbi ẹ̀yìn ilé epo white ike yẹn o ẹ̀tẹ́ mọ́bọ̀ láta gègé látọ̀sọ̀dì láti yàrá pàjá ẹ̀yìn sàṣọ fún onímọ́tò pé ilé epo white ike láti sọ níbi ilé epo white ike tẹ́ ń wo bálẹ́dẹ́lẹ́ ọ̀kan yẹn
eyin le po yen number 6 Everett Way opposite Nepa nibe nibe number 6 Everett Way Alasia Boston Oshodi awa nbe nibe de ga awa ni number 22 Ilaje Road number 22 Ilaje Road ni Barika ni yesota baba oloyin original bus stop baba oloyin bus stop ni du yesota telephone number mi lekan si 080 54 74 94 55 e tun gbe lekan si 080 54 74 94 55 e tun gbo lekan si awon kalaye oye won o mo ni igbe te ti fo igbe tutu ani e so sinu ke ni ke e fo sinu ke da oyin gidi si to ba ti lojo meta to ba ti pejo meta e ma fi si lo yin kan buda aro sini kan e ma lo lara aro awon kan ni ta mo ogun to be yin be bora le ti e ti e pe mi ku ten ti bayi ni ti yin ipade nigba mi o e le pe mi leyin eto ti yin o fete mi ba bora le ti e oju bayi lo ko ta bere bo re se so pe leyin o ni ohun si so ko yawo ohun ni so so ko na le lo mo so so ko na le lo mo o lo nsu o me ta sa ye we je o so ti so mo ti so yen ti da na ni ma ti nkan ba di tintin ni bayi so so o lo nsu a o nsu na ni mo ti so yen da so ti o ba gun to to fe ko gun si ah ah yo ba lo gbọn ti an da si awon baba wa nfe o mefa won fe o meji won de nwole njo keta jo keta si yare ni kokan be ni ti o se jo ti o se wa la elomi fe yo kan ko le se yo ko le so ko be ni yo kan ko le so ko yawo e yo kan yawo e yo kan o yawo e yo kan e yo kan pere ni o elomi le so ko e awon yen mi se gbe tori mo ni mo ti e ba pe mi leyin eto eyin to ye pe ti kere te fe ko gun a ma lo lu egbogi ti o ye pe to ba egbo tan ko ni wole pada mo o ko ni wole pada mo o awon eya kan be Nigeria yi won se ti o fi gun yo gun bayi looto o to be jade bi ijapa ba se yo ninu ako re ko ni wole mo o o de ke mo ru kaakiri elemi a lo mo ma n pa wa mi ma n pe kan ni omi ijoko e a ni ba se je pelele awon ma n pa wa mi be tan mi ba ti lo bayi ti en ba so kale tan gbo ba goke ara fa yo mo mi tupe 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 ni o mo mi tupe tupe ni o mo mi awon kan be olunfa shoki lo pa lo se tori po sa fe to mi lorun o ti kori sisi je o kori sisi mu ah na ba ba wa leyin jo si mu o ko ku je eyi kan ji kan mogi won fi agbo won lu agbo sisi ti won lo nkan e royin yara mo e lo sodo awon oba laye nle yoruba won ki foyin gidi si ri oyin wa yara mo oyin wa nu man power asiri man power gidi e le dodo oba kan nle yoruba ke mo bo oyin enu mi ko le ti gbo pe ya ba le la omo kekere omo 30 o se marriage tan ko sun le mo tori kini kò lè sùn mọ ìyàwó mọ ìyàwó ti gba kaduna lọ ọkọ ti gba abuja lọ ọ gba ondo lọ ọ gbé èkìtì lọ wọn bá bá wọn ṣe báyìí o ìgbéyàwó tó bá ti dàrú tí ò ṣe tù olóńfẹ́rẹ́ boys káàkiri àdúgbò ẹnu mi kọ́ lẹ́ẹ̀tì gbọ́ ipe àwọn márẹ́jì tí ò ṣe tù ló ń fọmọ ta ẹnu mi kọ́ lẹ́ẹ̀tì gbọ́ abẹ́ gbọ́ lẹ́nu mi ni ṣé àtọ́wẹ́lẹ́gbẹ̀ẹ́ yóò ti gbọ́ ẹ mọ bá mi ṣe ààrẹ ntí mo sọ fún yín lónìí kò wù mí kí n sọ síta ó wù mí kẹmi náà ṣe síta kí n pé kẹ mọ mi 10,000 wa ngbẹ bá wa sí wò kẹ mọ bá ìgbé nínú ẹ ẹlòmíì ti gbarú ẹ rí tọdọ fi 50,000 gbà òní ó la foyín sí i kí n mọ mú lára àárọ ni yóò mọ dúró báyìí ni ẹni títí ọba gùn tẹ fẹ kó gùn bá a ṣe ń lo ìgbé ẹ mọ gbọ́ nígbà míì gbogbo aṣọ kó là ń sọ nínú òrùn ìgbín kì í jáde tán nínú àpò ẹ ìjàpá kì í jáde tán kó ràn tán nínú àpò ẹ̀jẹ̀ náà.
telephone number mi 08054749455. Etun le pe keji o, e le pe yen ko ma lo daada o, tori service o. E je fun yin kan si 00 99 15 2118 00 99 15 2118 A ba olori ojina ni esota oro bi oyin bi adun oyin tan ni lemi oyin tan le gbogbo wa layo o.